Àrẹ̀mú yín ló tún dé, ẹwà èdè ló tún fẹ́ ṣàn. Tán bá ti fẹ́ra rí, wọ́n lè gbọ́kọ̀ bọ̀gìnì. Bí bẹ́ẹ̀ kọ́, kán dúró lẹ́bàá títì, bóyá alárùdálẹ̀ kan lè bù wọ́n. Wọ́n á tún wálé wá dúpẹ́ ṣẹ̀rẹ̀kẹ́pù. Bí wọn ò gba fárá oyin, wọn á gbà láìpò rọ̀bì. Jára ọ̀kẹ́ owó ń kọ́, kójú pa fírí. Ọ̀pọ̀ aforùpọ́n tí rì mọ́lẹ̀ kó tutù mínímíní. Nífimóore náà ní okùn tó so gbá ló ṣe légédé. Ìgèdè ìgèdègédé ìrẹ́jẹ dẹ́ndẹ́lẹ̀wù. Olóko gbowó dẹ́ndẹ́wì ó dàgbowó. Wọ́n ní wọn kì í bágbà wí fọ́mọdé àbí lójú ọmọdé. Ṣùgbọ́n ó ṣojú gbogbo aráyé nígbà àgbàsàgbàdo mọ̀dí ní gbangba. Àgbà tẹ́ ẹ̀dà yìí, ọmọdé lẹ fi ń rẹ́jẹ. Òkè àgbà tẹ́gùn yìí o, ọmọdé lẹ fi ń tẹ̀ mọ́lẹ̀ o. Yírùn yírùn alákọ̀rí òbíkítà, a ó para wa láyò o bente. A ó para wa láyò o bente. A ó para wa láyò o bente. Ẹ ṣé, ẹ kú ìtẹ́tíléko. Ká tún pàdé láàárọ̀ ọ̀la fún àṣekágbá àkọ́lé ohun yìí. Ẹ ṣé o, ẹ jẹ́ á gbé ìgbé àlàáfíà. Ó dàbọ̀.